ẹ jẹ́ bá a parí òwe yìí adìyẹ tó sun sísàsùn. ẹ má yẹ kí n bá fídíò yín jẹ mí o àwọn ìwé yẹn ti lọ fà. ẹ káàsán ma. yes ma. ẹ jẹ́ bá a parí òwe yìí adìyẹ tó sun sísàsùn. tó bá yá rẹ̀ jẹ. ẹ ká san ọjọ́ mẹ́ta o. yes sir. ìgbélé ńkọ́. àdúpẹ́ ẹ jẹ́ bá a parí òwe yìí adìyẹ tó sun sísàsùn. ó fẹ́ bá yá rẹ̀ jẹ ni. ó fẹ́ bá yá rẹ̀ jẹ. báwo ló ṣe fẹ́ rí mi lọ. adìyẹ tó sun sísàsùn. ó tó bá yá rẹ̀ ṣe síbẹ̀ ni. ó tó ayá rẹ̀ ṣe síbẹ̀ ni. ẹ jọ̀ọ́ ẹ bá a parí òwe yìí adìyẹ tó sun sísàsùn. ká lè fi pata ni. ká lè fi pata. ká lè fi pata ni. bẹ́ẹ̀ ni ká lè fi pata ni. ẹ jọ̀ọ́ ẹ bá a parí òwe yìí adìyẹ tí ó sun sísàsùn. ó kọjá yàrá ẹ. ó kọjá ìyá rẹ̀ ni. bẹ́ẹ̀ ni kí ló wá déjì sásùn tó fi lọ tó fi lè yàgbé sí ìdásùn. ẹ jọ̀ọ́ ẹ bá a parí òwe yìí adìyẹ tó sun sísàsùn. ó lè rí bẹ́ẹ̀ bí ṣáláńgá. ó lè rí bẹ́ẹ̀ bí ṣáláńgá. ẹ káàsán sà. ẹ jọ̀ọ́ ẹ bá a parí òwe yìí adìyẹ tó sun sísàsùn. adìyẹ tó ti ta kò lójú tì ní. kò lójú tì ní. tó bá lójú tì nǹkan orí ìṣàsùn ló yẹ kó wáyé mi. ẹ jọ̀ọ́ ẹ bá a parí òwe yìí adìyẹ tó sun sísàsùn. ó fẹ́ balẹ̀ ara ẹ̀ jẹ ni. ó fẹ́ balẹ̀ ara ẹ̀ jẹ́ ni. God have mercy upon us. mo mọ̀ pé ẹ̀yin náà ti rẹ́rìn-ín ẹ ti rẹ́rìn-ín àbí a ní ká máa dẹ́rìn pa inú ara wa náà ni ọ̀dà náà ẹ̀yin náà ti rí bó ṣe rí ẹ rí ní táwọn èèyàn sọ ó fọ́ ní àbí ẹ dẹ̀ ráwọn tó gbìyànjú púpọ̀ ó dáa ẹ kọ́kọ́ subscribe náà kí n tó sọ̀túnmẹ̀ fún yín ẹ fi ìyẹn náà ràn wá náà lọ́wọ́ ẹ subscribe sí Bembeyeke comedy ẹ tẹ notification bell ní aago tó wà lẹ́gbẹ̀ẹ́ comedy yẹn tẹ bá ti wá tẹ ẹ share ẹ fáwọn ẹlòmíì ẹ jẹ́ káwọn náà rẹ́rìn-ín kán dẹ̀ tó kọ́gbọ́n ká tún fi kẹ́kọ̀ọ́ àṣà wa kó lè máa lọ sókè téńté sí tèmi tí ń tòótọ́ Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi adìyẹ tó sun sísàsùn kí ni ìparí ẹ̀ sàárì ara rẹ̀ ló ń bàjẹ́ ìtumọ̀ rẹ̀ nìyẹn sàárì ara ẹ̀ ní ìdí táwọn èèyàn máa tí Yorùbá fi máa ń lo òwe yìí ni wípé láti jẹ́ kí èèyàn mọ̀ pé ọjọ́ ọ̀la ẹ̀ ló ń bàjẹ́ òbí kan tó wà ń sìn owó tó yẹ kó fi tọ́mẹ̀ tó wá fi dáfí ayé kiri ọjọ́ ọ̀la rẹ̀ ní ń bàjẹ́ ìyẹn ni wípé adìyẹ tó sun sísàsùn sàárì ara rẹ̀ ló ń bàjẹ́ òwe lẹ́ṣin ọ̀rọ̀ sí lẹ́ṣin òwe bọ́rọ̀ bá sọnù òwe la fi ń wà ẹ subscribe sí Bembeyeke comedy yẹn ẹ share ẹ fáwọn èèyàn ẹ like ẹ share ẹ fáwọn èèyàn ẹ jẹ́ ká mọ̀ pé Bembeyeke comedy ó yàtọ̀ ẹ kọ èrò tiyín náà ìyẹn comment yín ẹ fi sí comment section yẹn ẹ wò ó yá ẹ máa rẹ́rìn-ín sò lóní Bembeyeke.